ti orílẹ̀-èdè Nàìjíríà wọn ò lè kílì vibe wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ti mọ́ra ká máa jẹyà. Ká má ṣe dáadáa. Ó ti mọ́ra. Lórílẹ̀-èdè Nàìjíríà lánàá ní pápá ìṣeré ti Teslim Balogun Stadium, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles ànàpá náà ni orílẹ̀-èdè ti Central African Republic náà ni wọ́n fi ṣe orílẹ̀-èdè Nàìjíríà yẹn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles ayò kan sí òdo tó jẹ́ pé mọ́tò náà ní orílẹ̀-èdè Central African Republic náà gbé wá lọ́ fi gba pápá ìṣeré ti Teslim Balogun Stadium yẹn tá a bá wo orúkọ wọn káà bẹ́ẹ̀ ni ó gba wájú pápá ìṣeré ti Teslim Balogun Stadium. Ó ṣe ní láàánú wípé kó ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles tó jẹ́ pé wọ́n ní oríṣiríṣi atamátàsé agbọ́wọ́ wájú wọn ní shot on target throughout 90 minutes tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí ó ṣe ní láàánú wípé ìgbà kọ́kọ́ lélẹ́yìí ti orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles tó jẹ́ pé wọ́n máa pàdánù nílé ìyẹn nínú World Cup qualifiers 40 years ago ìyẹn ní ọdún 1981 nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà pàdánù sọ́wọ́ orílẹ̀-èdè ti Algeria. Bákan náà ní orílẹ̀-èdè ti England ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Newcastle àwọn tó jẹ́ pé wọ́n ti ra Newcastle lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn fẹ́ yí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Newcastle padà kí wọ́n dàbí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ńláńlá bíi ti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti PSG àti Manchester City lẹ́yìn ìgbà tí wọ́n fi òbítíbitì owó ra ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Newcastle £305 million take over. Àwọn Saudi Arabia àwọn náà lọ tó ṣe lápapẹ̀ láfibẹ̀rẹ̀ lágbo sport fún títa àárọ̀ tòní lórí iléeṣẹ́ rédíò títún gba 100.9 lónìí tó jẹ́ ọjọ́ kẹjọ oṣù kẹwàá ọdún 2021 ọjọ́ kejì tí gbogbo ẹ̀ pa lọ́lọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè ti Central African Republic sponsored by them. Awíkókó níṣẹ́ ló lejú kóikói Spinet òun kàn rẹ́rìn músẹ́ ń tiẹ̀ Spinet bó ni. Kẹ́misọ́lá dáadáa ni ẹ̀kọ́ àrò àkójúmọ́ ẹ̀kọ́ dédé àsìkò yẹn ẹ̀ẹ́dẹ́tukú bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa lórí pápá tiwa níkànnì tí gba 100.9 FM láàárọ̀ ti tòní níbi tá a ti máa sáré ní ṣe ní pápá àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá àti ibi tí a bára wa dé lórílẹ̀‐èdè Nàìjíríà lórí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti mọ̀ ẹgbẹ́ kò jẹ́ tuntun pé 25 games unbeaten Nàìjíríà ìyẹn ní ìdíje qualifier ní orílẹ̀‐èdè Nàìjíríà 25 games unbeaten ó wá sópin lánàá àwọn wo ló wá sópin àwọn wo ló ṣe kí ni ló gbomi wúrò sórí ojú Nigeria Super Eagles bí ojú àwọn tí wọ́n gbé mọ́tò wá gẹ́gẹ́ bí Kẹ́misọ́lá ṣe sọ CAR Central African Republic àwọn tí wọ́n pera wọn ní wọ́n làwọn ní the wild beast Lavore àwọn ni wọ́n wá dìvọ́ wa bíbí eléyìí kan tó jẹ́ pé àwọn nǹkan tó ṣẹlẹ̀ tí a rí ní àná lórí pápá a máa sọ fún wa bí ọ̀nà àyànníkà tó máa fi lè wọlé wípé Romelu Lukaku gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀ agbábọ́ọ̀lù ọwọ́ wájú Chelsea òun ni ẹnì kejì tó máa ṣe at 29 years tó máa score 68 goals fún orílẹ̀-èdè lẹ́yìn ìgbà tí Gerd Müller ṣe ní 1974 fún orílẹ̀-èdè Germany gbogbo eléyìí kan làwọn máa fi tó yín létí nínú orí pápá wa láàárọ̀ yìí. Ẹ káàárọ̀ mo kí gbogbo ara lé mo kí gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa ibi tí ọlọ́wọ́ ìjà wa dé tẹ́ ti ń gbọ́ wa tẹ́ ti ń wò wá lórí ayélujára gbogbo ẹ̀yin olólùfẹ́ 100.9 FM àti ẹ̀yin olólùfẹ́ lágbo sport láàárọ̀ yìí ẹ má bínú bóun mi ṣe rí gbogbo ẹ̀yin olólùfẹ́ tèmi fúnra mi torí inú mi dùn kí n má sọ̀dà kejì nítorí ọ̀rọ̀ tíkẹ́ẹ̀tì kan ń kà mí lára ni because 3 years ago ni Nigeria ti gba good football last and that was game that play against South Africa that was 2018 láti play good football pé Nigeria play wọ́n borí pápá o wọ́n gba good football mo torí ní sùúrù open book of lamentation. mo jẹ́ kí n sí láti bẹ̀rẹ̀ so imagine Central African Republic. ètò pàwọn nìyẹn imagine kò wáyé ká gbára jì dáadáa let me tell you this obi mo sọ fún yín ẹ wò mo sọ fún yín even kó jẹ́ pé Kẹ́mi gangan ló jẹ́ akọ́ni mo gbà Nàìjíríà kò yẹ kó burú tó lè lánàá àní tactics àti ẹni discipline look at that team mo wo Super Sport lánàá wá ọwọ́ yẹn fi wá sí yẹ̀yẹ́. a sọ àwọn tó ṣẹlẹ̀ wọ́n tún fi yín jó wá ọwọ́ yẹn fi wá sí yẹ̀yẹ́ Super Sport lánàá.
tout ça va. orúkọ tèmi náà ni Kẹ́mi Ọ̀jẹ̀dìran tí ẹ mọ̀ sí Kẹ́mi Sports èmi ò inú bí mi náà díẹ̀ nítorí pé orílẹ̀-èdè méjì tí mo support náà ni wọ́n já mi kulẹ̀ lánàá Nàìjíríà àti orílẹ̀-èdè ti Belgium jẹ́ kí wọ́n pàdánù ó kà mí lára ó dùn mí mo kẹ́dùn fún àwọn olólùfẹ́ Barcelona àti Arsenal lọ́wọ́lọ́wọ́ báyìí tọ́tù wa lọ jẹ́ olólùfẹ́ Nàìjíríà àwọn gangan ni nǹkan ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ó yá láti bẹ̀yẹn já bẹ̀rẹ̀ ní ọ̀dọ̀ orílẹ̀-èdè ti South. ó máa gbọ́dọ̀ padà nǹkan ṣe Man City náà. ẹ̀yẹ́ já bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè ti Central Africa. orílẹ̀-èdè ti Central African Republic bẹ́ẹ̀ ni tó jẹ́ pé olùkọ́ni wọn tó bá gun ẹṣin níkùn ẹ̀ báyìí in fact wọn ò lè kọsẹ̀ ìyẹn ra fọ́. àwọn obìnrin wọn dá 20 wọn ta náà ń jẹ tàgbọn wọn ò lọlé wọn dúró wá wo bọ́ọ̀ yẹn lánàá ọ̀hún lọ́wọ́ jẹ́ bí fan fáwọn tó náà wà. Raphael Savon ó ti jẹ́ kó di mímọ̀ wípé wo ọgbọ́n àtinúdá làwọn lò fúnpọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles wọ́n ní àwọn lo strategy àwọn ti ṣọ́ orílẹ̀-èdè Nàìjíríà àwọn ti lọ wágò lọ ní gbogbo 90 million ẹ̀rọ bí ẹ̀yìn gbọ́n àwa gangan la gbọ́ jù àwọn jẹ́ kí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles àwọn ò jẹ́ kí wọ́n gbá bọ́ọ̀lù àwọn ta kàngàn pẹ̀lú wọn anywhere tó bá ń lọ báyìí àwọn máa dúró tì wọ́n ní gbogbo bọ́ọ̀lù tó bá ń gbá báyìí àwọn ń gbà á lọ́wọ́ wọn wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles wọ́n underrate àwọn overconfident òun náà ló pa ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles ó ní ẹ wò ó lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè ti Central African Republic ọ̀jẹ̀ wẹ́wẹ́ ni wọ́n ṣùgbọ́n òun gbé ìgboyà sí wọn lọ́kàn òun náà ni wọ́n fi na orílẹ̀-èdè ti Nàìjíríà ní àná ó ní in fact kí àwọn tó gbá ìfigagbága ti àná òun pe ìyàwó òun ní pé táwọn bá tiẹ̀ rí draw nínú ìfigagbága ti àná òun lòun máa jẹ́ ẹni tó ń dunnú jù ní àgbáńláyé ó ní ṣùgbọ́n kò ń ṣe draw làwọn rí 3 points in fact tó bá gun ẹṣin nípò òun wọn lè kọsẹ̀ olùkọ́ni wọn Savon ló ń jẹ́ kó di mímọ̀ wípé Nàìjíríà wọn underrate àwọn. nǹkan méjì tó ṣẹlẹ̀ náà nìyẹn wọ́n underrate wọn overconfidence ẹ̀ pa wá lánàá ní gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ throughout the first half we play them outplay wọn but kí ló wá ṣẹlẹ̀ sí ọwọ́ iwájú àlémí àwọn mo rí pé lánàá olùkọ́ni wa Genetro ó ní àwọn kùdìẹ̀kùdìẹ̀ kan tó ṣẹlẹ̀ lánàá látara instruction tó ń give out bóyá kò observe game ẹ̀ ní first half dáadáa ní second half náà the same thing náà ló ṣẹlẹ̀ àwọn la play in fact orí ilé wọn la ti ń play free day la ní lọ́dọ̀ títí wa ṣùgbọ́n èmejì tí àwọn ní opportunity counter attack àkọ́kọ́ àwọn méjèèjì wa 2 seconds pẹ̀lú Leon Balogun wọ́n ṣe mistake ẹsẹ̀ goalkeeper wa ṣòtìyẹsìn zọwọ́ ló ṣe kíni ló bá bọ́ọ̀lù ó tẹ̀ ti go bọ́ọ̀ ẹ̀gbọ́n ti go kó tó di pé ó tún ṣe kíni ó tún lọ yọ bọ́ọ̀lù yẹn the same irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ ní 90 minutes plus 1 that's 91 added time tí àwọn méjèèjì ni wọ́n tún ṣe mistake yẹn wọ́n lè communicate láàrin ara wọn just one striker tí wọ́n gbé wọlé ní 55 minutes ló wọlé sí wọn lára tó charge wọn ó charge àwọn méjèèjì wọ́n dẹ̀ gba bọ́ọ̀lù tí láàrin ara wọn bọ́ọ̀lù jáde láàrin ara wọn ó dẹ̀ slot in that winning goal èyí tó ń túmọ̀ sí pé kí ló fà á tí bọ́ọ̀ fi jáde láàrin àwọn defender méjèèjì lack of communication pẹ̀lú goalkeeper ibi tí ìfẹ́ ti goalkeeper Maduka Okoye ti wá nìyẹn wípé communication wọn àti àwọn defence yẹn bẹ́ẹ̀ ni kò dáadáa tó torí time and space wà dáadáa táwọn yẹn dẹ̀ ṣe mistake yẹn tí ẹni yẹn dẹ̀ fi wá slot in goal then lánàá Jamilu Collins àti Ọláìná game tí wọ́n play ò tẹ́ mi lọ́rùn rárá àtọ̀ then Ọláìná ti ṣí ẹgbẹ́ yẹn lẹ́jọ́ nítorí pé overlap Jamilu Collins ẹ̀rọ ẹ̀ nínú passing ẹ̀ nínú assist ẹ̀ gbogbo eléyìí náà ló kùdìẹ̀kùdìẹ̀ yẹn ti pọ̀ jù tí mo rí pé ṣé ibẹ̀ yẹn gangan ní ìṣòro àbí ọwọ́ àárín gbogbo sórí ọwọ́ àárín gbogbo ní ìṣòro yẹn ti wá nítorí àárín gbogbo yẹn àmìsí èmi máa sọ pé àmìsí Ndidi àti Iwobi gangan iṣẹ́ tó ń ṣe àárín nínú géèmù yẹn lánàá ṣó ti yé sìn then ọwọ́ iwájú wa ibi tá a ti ní Osimhen lórí pápá a ní Awoniyi lórí pápá Iheanacho lórí pápá àwọn tó ń play ní top flight football ṣùgbọ́n ẹni tó wá ń play ní 4th tier nínú French league ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù kékeré káṣá ní 4th division ní French league ẹ̀yẹn kai agbábọ́ọ̀lù tó wá padà mi àwọn lọ́dọ̀ àwọn. wọ́n kéré sí wa gan. sori ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lákọ̀ọ́kọ́
unlike discipline. ẹlẹ́ẹ̀kejì akọ́nimọ̀ọ́gbà wa ò ní tactics kò tiẹ̀ mọ formation tó ń lò èmi ò mọ style tó ń play. You can't tell me now pẹ̀lú materials tó níyẹn ok jẹ́ ká gba bíbá ìwò Nigeria ní population almost 150 million àdèjù bẹ́ẹ̀ lọ ní 150 million orílẹ̀-èdè tó wà ní 113 kọ́ ni lọ́wọ́ ná Nigeria. wo bí a ní 10 million tó ń gbá bọ̀ lórílẹ̀-èdè yìí nínú àwọn 10 million tó ń gbá bọ̀ yẹn ká má lè ní specific first team ibẹ̀ this is 23 players. a ní 23 àti ẹ̀mí awíkoko ní sọ̀rọ̀ èmi Genetro máa ka first 11 Genetro fún ẹ. ó ní Genetro ò ní first 11 ó ní ọ̀pọ̀ kan tún play ní Denmark àbí Norway sí àti sáré bẹ́ẹ̀. jẹ́ ká sọ bí tiẹ̀ ti wá ẹni sọ jẹ́ ká ẹlẹ́kejì tó ti wọ́n bọ̀ lánàá ó ní ẹ̀gbọ́n mi kan tó sọ pé ó rẹ̀ wọ́n yóbò báyìí pé iṣẹ́ òní yóbò yìí ṣe pẹ̀lú Genetro kí lè kúkú máa ṣe nípa. kí ni kò ṣe ṣé kò fẹ́ ṣe wọ́n ní tactics wọn mọ́. awíkoko tactics wa bẹ́ẹ̀ni kí ni solution by solution wait ẹ jẹ́ ká sọ àkọ́kọ́ náà ṣé Genetro tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ǹjẹ́ wọ́n san owó ẹ̀ fún wait oṣù mẹ́jọ ní sùúrù farabalẹ̀ awíkoko ẹ jẹ́ ká àwọn issues kan wà tá a máa sọ̀rọ̀ ní lórí. sẹ́fẹ̀ẹ́ ilẹ̀ sọ bí lánàá bẹ́ẹ̀ fẹ́ kò jẹ́ lówó nítorí rísì kan réètì kan kò ṣe réètì kan ní kò ṣe sọ̀rọ̀ pawọ́ ẹ̀ Genetro ò jáde pé owó òun kò sọ̀rọ̀ pé tó lóun kó wá sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì ní sùúrù a fẹ́ mú nǹkan jáde ni ẹlẹ́ẹ̀kejì ṣé bí a fẹ́ a máa yọ adẹ̀fẹ́ wọ́n solution sọ̀rọ̀ ẹ̀kejì ní wípé à ń sọ̀rọ̀ pé apọ̀ tá à ń play ball Nàìjíríà ká pé 20 million wọn ò lè kó gbogbo aṣọ di pápá. of course. so then mo tún fẹ́ kó mọ̀ wípé ó pe àwọn ọ̀jẹ̀jẹ̀ wẹ́wẹ́ kò pe àwọn èèyàn sínú team ìyẹn láti máa ṣẹlẹ̀ ẹni tó pèsè orí team àwọn oníyìtú wọn pè wá ṣé kò ṣe player ni ṣé bí gbogbo wa náà là ń sọ pé ẹni ìdá ó score week in week out then àìlè tó wá ẹni tó àyè Paul Onachu òun náà pè wá ó ní injury nínú training then he has to use ní Paul Onachu tó pè wá ẹni tó dẹ̀ pé Terry Murphy ó ní injury wọ́n dé láti pé ẹni tó ò ní injury tí wọ́n lè pè mí lórí eléyìí náà. orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Genetro ó sọ̀rọ̀ nípa àwọn agbọ́wọ́ àárín gbùngbùn midfielders tó jẹ́ pé wọ́n gbá bọ́ọ̀lù ní àná yẹn Wilfred Ndidi àti Alex Iwobi ó ní ó ṣe ní láàánú wípé àwọn agbábọ́ọ̀lù yẹn ní pé inú wọn ò dùn rárá ìyẹn àwọn tó play lánàá ó tún wá jẹ́ kó di mímọ̀ wípé Super Eagles wọ́n dominate ìfigagbága ti àná from start to finish to the 90 minutes in fact 96 minutes àwọn miss a lot of chances tó jẹ́ pé àwọn rí àǹfààní láti mi àwọn ṣùgbọ́n àwọn ò mi àwọn ó ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan you win and you lose ó máa ń ṣẹlẹ̀ nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. bẹ́ẹ̀ títà náà yẹn wá is unacceptable. ó ní àwọn míì sí Ndidi àti Alex Iwobi. mo ti sọ fún ẹ pé Iwobi ló ń jẹ́ ká tiẹ̀ máa rí goals yẹn ìgbà tá a play Liberia Iheanacho tó score 2 goals yẹn iṣẹ́ Iwobi jáde níbẹ̀ ní first half lánàá Moses Simon connection òun connection òun àti Ọláìná lọ síwájú bíi ti ẹ̀rọ mi ò láìkè rárá. Frank Oyeka tó pè wá láti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ó ní first timer ni Frank Oyeka play lánàá ó ní first timer ni nípò òun ò fi bẹ́ẹ̀ rí good performance. ó play Osimhen àwọn tó play lánàá ni ẹni tó ṣiṣẹ́ jù lánàá lórí field ní ọwọ́ wájú Osimhen àní kí lórúkọ ọmọ Ejuka àbí Chidera Ejuke you see ọmọ tó wọ number 11 fún wa ọmọ yẹn ó try láti máa play dáadáa ṣùgbọ́n Ọláìná slow game ẹ Jamilu Collins ó slow game ẹ down passes ẹ lánàá not there ìyẹn máa ti máa gbéra ìyẹn á ti gbéra kó fún bọ̀ wà á tún delay ball. sílẹ̀ tí a bá wo orílẹ̀-èdè Nàìjíríà nísìnyí tá a ti ń struggle tiraka láti win pẹ̀lú àwọn orílẹ̀-èdè kékèké adẹ̀sí ń lọ sí 124 lórí table nínú ranking. ìpele kejì ti qualifier níbi tá a ti máa meet àwọn orílẹ̀-èdè ńláńlá bíi ti Cameroon Senegal. Mali lọ Kenya lánàá 5-0 ó ní agbára. ṣé a lè gba ìdíje ti Nations Cup pẹ̀lú bí a ṣe ń tiraka láti qualify fún World Cup. tó bá jẹ́ pé àwọn tí mi lé
pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá ìbọn ṣe ń ṣe pẹ̀lú àtìlẹ́yìn tí NFF fún wọn yìí. ṣàlè qualify go straight down. a lè qualify. I mean Nations Cup ló sọ ṣàlè gba Nations Cup. a lè gba Nations Cup lọ́dọ̀ tiẹ̀ a lè gbà. a lè gbà lọ́dọ̀ ti tèmi. ó yẹ pápápájà sáré dókè lọ́hùn ká lọ polówó ọjà tá bá padà dé àtẹ̀síwájú. Tony Fanta. àpá ìkàbọ̀ padà sí ilé ajé bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ polówó ọjà jẹ́ ń lọ sí ọ̀dọ̀ wọn àjọ Athletics Integrity Unit tó jẹ́ pé àjọ tó ń rí sí àwọn eléré ìdárayá tó bá lo àwọn banned substances àwọn oògùn tí ò yẹ kí wọ́n máa bá lára àwọn eléré ìdárayá ní àná àjọ Athletics Integrity wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ẹni tó ń sáré fórílẹ̀-èdè Nàìjíríà yẹn Blessing Ọ̀kágbàrì ó ṣeéṣe kí wọ́n bànẹ̀ fún ìgbà tó pẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n kéfì wípé ó tún ní 3 more doping cases. Blessing Ọ̀kágbàrì wọ́n bànẹ̀ láti má kópa nínú ìdíje ti Tokyo Olympics nígbà tó dé ìpele ti semi-final ìyẹn ti 100 meters ní oṣù July ìyẹn oṣù keje látàrí doping offence. Àjọ ti Athletics Integrity Unit wọ́n tún wá jẹ́ kó di mímọ̀ wípé Blessing Ọ̀kágbàrì ó test sí banned substances tí wọ́n pè ní recombinant erythropoietin EPO tó jẹ́ pé sample tó jẹ́ pé wọ́n gbà lára ẹ̀ ní oṣù ti June ìyẹn June 20 bákan náà wọ́n tún jẹ́ kó di mímọ̀ wípé ó tún test positive sí another banned substances ìyẹn ní orílẹ̀-èdè ti Slovakia ìyẹn ní oṣù kejì sí hormone growth human growth hormone tó jẹ́ pé wọ́n tún collect sample yìí ní oṣù July. Àjọ ti AIU ìyẹn Athletics Integrity Unit wọ́n wá accuse Blessing Ọ̀kágbàrì ní pé kò tún wá ó tún fail láti cooperate pẹ̀lú àwọn látàrí investigation tí wọ́n ṣe wọ́n béèrè àwọn ọ̀pọ̀lọpọ̀ question lọ́wọ́ Blessing Ọ̀kágbàrì ṣùgbọ́n ó kùnà kò fi bẹ́ẹ̀ dá wọn lò ó ń jágbe mọ́ wọn wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn béèrè àwọn relevant documents àwọn record àwọn electric storage devices nípa bí ó ṣe lògùn olóró ṣùgbọ́n Blessing Ọ̀kágbàrì kò fún wọn ní èsì dáadáa ó máa ń jẹ́ kó di mímọ̀ wípé gbogbo ìgbà tí wọ́n fi ń gba sample lọ́wọ́ òun ti fún wọn ṣùgbọ́n àjọ ti Athletics Integrity Unit wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ó ṣeéṣe kí Blessing Ọ̀kágbàrì tó ń sáré fórílẹ̀-èdè Nàìjíríà kó gba kí báni ẹ̀ pọ̀ lọ́wọ́ báyìí nísìn
Blessing Ọ̀kágbárí ó ti deny gbogbo charges ẹ̀sùn tí wọ́n fi kàn án látàrí àwọn oògùn tí ò yẹ kí wọ́n bá lára Blessing Ọ̀kágbárí. Over 3 charges lẹ́yìn tí wọ́n ti charge ẹ̀ ní oṣù July nígbà tí wọ́n kópa nínú ìdíje ti Tokyo Olympics. ọmọ kan tó dùn mí nínú gbogbo ọ̀rọ̀ yìí ni pé Blessing Ọ̀kágbárí fún ara ẹ̀ kò mọ̀ rárá kò fọ́ra ẹ̀ mọ̀ rárá látara yìí pé kò dẹ̀ jẹ́ ká mọ̀ pé nǹkan tó ń ṣe yìí òun ò mọ̀ọ́mọ̀ ṣe ó jẹ́ ká mọ̀ pé lóòótọ́ àwọn kiri ìṣẹ̀lẹ̀ nínú ìwádìí ti tèmi ni pé ó mọ̀ pé ó ṣẹlẹ̀ ó tún wá deny nígbà tó ṣẹlẹ̀ tó tún deny tó tún ní kó explain pé ṣàlàyé yọ̀nàná fún wọn pé ṣé báwo ló ṣe ṣẹlẹ̀ ó tún lè sọ bó ṣe ṣẹlẹ̀ tó túmọ̀ sí wípé last month jẹ́ pé wọ́n tún kọ̀lẹ̀ lórí fóònù ó ń jágbe mọ́ wọn pé kíkọ́ lẹ ti rí nọ́mbà wọn. meanwhile àwọn nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ìkẹrẹ tó ṣẹlẹ̀ sí ẹ lára ni lẹ́nu ìgbà tí wọ́n ṣe àyẹ̀wò fún ẹ tó rí lára ẹ after tó ṣe àyẹ̀wò kí ló dé tó ṣe wá jẹ́ wípé àwọn irú nǹkan báyìí kò ṣe nǹkan tó bójúmu kò dáa tó fún irú Blessing Ọ̀kágbárí of all people nínú athletics tó bá ti mọ̀ pé o ti weak performance ẹ̀ ò gbé mọ́ iṣẹ́ tó máa fi máa lo steroid láti máa boost performance ẹ̀ wà á dẹ̀ retire eléyìí tó fi wá máa ń ṣe ìdójútì ló máa padà dé lọ́dọ̀ ti tèmi ìyẹn tó bá tún wá padà rí pé ó lè tún bí 4 years tó fi máa bá ẹ̀ wọ́n lè tún bá ẹ̀ fún another 4 years bẹ́ẹ̀ ni ṣé Olympic 2024 Olympic ṣé wọ́n lè cope ní France ò nílé lọ so ó yẹ to ká me sáré it's lọ not a good sí thing. orílẹ̀-èdè ti England nítorí pé àsìkò ti ń lọ Awíkókó inú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn tó jẹ́ pé wọ́n ti ní olùdarí tuntun ẹni tó ní wọ́n owner tuntun ìyẹn Newcastle láti Saudi Arabia ló ti wá tó ti kó òbítíbitì owó tó tó £305 million náà ni wọ́n kó fún ẹni tó ní wọ́n tẹ́lẹ̀ ìyẹn Mike Ashley £300 million náà ni ẹni tó jẹ́ Saudi Arabian Prince ìyẹn Mohammed bin Salman tó kó wá lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn wọ́n ti ní olùdarí tuntun nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Newcastle láti Saudi Arabia àjọ ti Premier League wọ́n ti gbà á wípé kí Newcastle kí wọ́n ní ẹni tó máa darí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí pé wọ́n ti àṣọ àjọ Premier League wípé wọn ní ẹni tó jẹ́ Saudi state ìyẹn orílẹ̀-èdè ti Saudi wọn ní wọ́n máa darí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Newcastle wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àjọ Public Investment Fund PIF àwọn náà ni wọ́n máa darí Newcastle tó jẹ́ pé 80% owó náà ni wọ́n ti yà sọ́tọ̀ tó jẹ́ pé PIF náà ni wọ́n máa darí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Newcastle wọn ní kówó wá láti orílẹ̀-èdè ti Saudi Arabia láti wá máa darí Newcastle nísìn ẹni tó ṣoríire jù lọ́wọ́lọ́wọ́ báyìí òun náà ni Mike Ashley tó jẹ́ pé láti ọdún 14 years náà ló ti ń darí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Newcastle tó jẹ́ pé nígbà náà lọ́m owó tó tó 134 million náà ló fi ra Newcastle ṣùgbọ́n ní ọdún 2007 náà ló rà ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí bàbá ti di ṣé kí n sọ pé trillionaire ni nísìn over £300 million náà ni wọ́n kó lé lọ́wọ́ wípé kọ́ta fún Mike Ashley ní àná àwọn olólùfẹ́ Newcastle wọ́n yapa síta àti pápá ìṣeré ti Newcastle lánàá ìyẹn St James Park tó jẹ́ pé gbogbo wọn ń dunnú wọ́n ń yọ̀ wípé àwọn ti ní new owner lọ́wọ́ báyìí ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn olùdarí fúnkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Newcastle nísìn ìyẹn Amanda Staveley ó ti jẹ́ kó di mímọ̀ wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Newcastle àwọn ti dé láti wá darí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Newcastle fún ìgbà tó pẹ́ àwọn fẹ́ jẹ́ kíkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Newcastle máa ta kàngàn kọ́ máa jà fún táìtù lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn fẹ́ dàbí Manchester City àti PSG ǹjẹ́jẹ́ mọ̀ wípé láti ọdún 1955 òun náà ni Newcastle gba táìtù kẹ́yìn ìyẹn ìdíje ti FA Cup wọ́n wá jẹ́ kó di mímọ̀ wípé from now títí di ọdún mẹ́ta Newcastle wọ́n máa kó bítíbitì owó tó tó £200 million fi ra àwọn agbábọ́ọ̀lù. mo kọ́kọ́ kí gbogbo
ikọ̀ Newcastle congratulations fún wọn mo lè kí Mike Ashley náà ipò kú oríire téèyàn bá ṣòwò náà ó máa ń jèrè ni so I can congratulate fún yẹn then ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ọ̀run yabọ̀ kò ń ṣọ̀rọ̀ ẹnìkan ọkàbọ̀ náà ni àbí òbí èèyàn náà ní fẹ́ gbẹ́ nìkan náà lágídí tó bá lágídí àfaramọ́ ni wọ́n kó wá kọ́ ṣòwò ọ̀nà àwà competitive league wa tún fi wà competitive ó jẹ́ kí premiership kó tún máa lágbára sí. Alan Shearer tó jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ fún Newcastle tó score over 206 goals fún wọn ó ní ẹ̀wò inú òun dùn lọ́wọ́lọ́wọ́ báyìí nípa Newcastle náà owó ti dé láti wá máa ra agbábọ́ọ̀lù nínú. àwọn kankan tó máa tó bí ọdún méjì mẹ́ta sí ọ̀hún náà máa bẹ̀rẹ̀ sí pé ọ̀hún náà ń jà fún top 4 nígbà tó bá ti ń rí àwọn player ńláńlá pé kìíní kan orúkọ wọn náà revert padà. Spinach asáré lọ sínú ìdíje ti UEFA Nations League lánàá ṣó yẹ lẹ́nu bí Belgium Golden Era àsìkò yìí wọ́n ní àwọn agbábọ́ọ̀lù tó dáńtọ́ wọn ìdẹ̀ tí gba title. bẹ́ẹ̀ni Golden Era Belgium ni a ti mọ̀ pé this is the best team ti Belgium have produced in the last 20 years bẹ́ẹ̀ ká máa tún sọ fún ẹ pé láti 1980 títí di àsìkò tí a wà Belgium ní àǹfààní àti ṣe kíni àti gba title kankan àbí láti dé final eléyìí tó túmọ̀ sí pé lọ́wọ́ France bẹ́ẹ̀ni eléyìí tó túmọ̀ sí pé àwọn ọ̀dẹ̀ ni wọ́n rate jù lágbàáyé pé they are the best team in the world but lọ́dọ̀ ti tèmi ọ̀tọ̀ ni best team ọ̀tọ̀ ni pé ká ṣe kíni. Kylian Mbappe nínú ìdíje ti Euros ó ti help wọn padà ó pàdánù penalty lánàá tó perfect penalty. Theo Hernandez mo gbé fún ọmọ agbáwọ̀ yẹn sí mi là yẹn ni mo gbé fún lẹ́yìn tí wọ́n ti ẹni tó bá gbé winning game yẹn jáde lánàá yẹn òun náà ni ó ṣe kíni. so final yẹn nísìnyí lọ́jọ́ Sunday ní UEFA Nations League. Spain France mo tẹ̀lé Enrique lọ. o tẹ̀lé Enrique. ní ẹgbẹ́ La Faroja. nítorí pé àsìkò tí ń lọ kí sáré lọ sínú ìdíje ti World Cup qualifiers tilẹ̀ adúláwọ̀ tó wáyé lánàá Liberia wọ́n pàdánù sọ́wọ́ Cape Verde 2-1 ká má gbàgbé wípé Nàìjíríà ṣe ń lékè tábìlì yẹn 6 points. permutation la máa lè gbé. permutation DR Congo wọ́n borí Madagascar Tanzania wọ́n pàdánù sọ́wọ́ Benin 1-0 Equatorial Guinea wọ́n borí Zambia 2-0 Nigeria wọ́n pàdánù nílé sọ́wọ́ orílẹ̀-èdè ti Central African Republic 1-0 second leg máa wáyé lọ́jọ́ Sunday yẹn ní orílẹ̀-èdè ti Cameroon Rwanda pàdánù sọ́wọ́ Uganda 1-0 Mali ìyálágbára ló fi jẹ Kenya 5-0 Tunisia wọ́n fi àjẹ Mauritania 3-0 World Cup qualifier náà wáyé ní gun South America níbi tí Paraguay àti Argentina 0-0 Uruguay àti Colombia 0-0 Venezuela wọ́n pàdánù sọ́wọ́ Brazil 3-1 Ecuador 3-0 náà ni wọ́n fi borí Bolivia Peru wọ́n borí Chile pápápá ẹjẹ́ ń sáré lọ sí ẹ̀ṣẹ́ kíkàn òru ọ̀la náà ni Spinach Awíkókó. mo ti sọ fún kò sí ìgbọ̀ngàn tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la Tyson Fury all the way ni. Tyson Fury all the way. Deontay Wilder all the way. Bruce Buffer. Any knockout. Yeah, it needs to be unanimous decision. Unanimous decision. Knockout. Unanimous decision. Knockout. Yeah. Okay, just I lọ sí Formula 1 tó jẹ́ pé Turkish Grand Prix máa wáyé lọ́jọ́ Sunday. Ẹni tó ń wa mọ́tò fún Red Bull Max Verstappen ó ti jẹ́ kó di mímọ̀ wípé pressure kò wá sára òun rárá bí òun àti Lewis Hamilton ṣe ń jà fún ẹni tó máa win lẹ́ni ẹni tó máa win lọ́la ó ní látàrí wípé nígbẹ̀yìngbẹ̀yìn ìyípadà kò lè dé sí òun tóun bá padà gba Formula 1 title ó ní pressure yẹn kò sí lára òun lọ́wọ́ ṣé lóòótọ́ ni kò sí pressure tí ò bá sí pressure kò ní lọ fi mọ́tò jam Lewis Hamilton. kò sí pressure lára ọgbọ́n inú mi orí bí orí ètò ni mo ti máa ń sọ fún orí ètò náà mo ti máa ń sọ. hello first and last caller tẹ máa pick lẹ́nu hello. hello Kẹ́mi Sports. ó yẹ para gbogbo para tẹ bá fẹ́ ṣe lẹ́nu ó yẹ para fún Super Eagles. nǹkan tó wà ń bẹ̀ ni pé Akin Spinach mo fẹ́ bá sọ̀rọ̀. mo ń gbádùn yín. Akin Spinach Alhaji Ashimi ló ń sọ̀rọ̀. Alhaji ẹ káàárọ̀. ṣe rí Super Eagles bẹ́ẹ̀ni. ẹ lè rí formidable team jáde in the sense pé any good player ẹ bá kó 1 million player jọ tí o sì cohesion tí o sì teamwork bẹ́ẹ̀ni. there is no good result to the jáde.
bẹ́ẹ̀ ni wọ́n ní pé tí ò bá sí teamwork nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles a lè rí good performance bákan náà good result ká máa sọ wípé a kí gbogbo yín lórí ẹ̀rọ ayélujára ti Facebook àṣàìtì yín ṣùgbọ́n kò sí àsìkò púpọ̀ ẹ má bínú tó bá di ọ̀la in fact àsìkò yẹn máa wà 1:30 lọ́sàn-án ọ̀la ẹ darapọ̀ mọ́ wa Tungba Sports Special àtúnyọ̀nàná bóyá Nàìjíríà lè borí Central African Republic lọ́jọ́ Sunday. Mo wish Tyson Fury all the best ìyẹn ní òru ọjọ́ Sunday àárọ̀ kùtù ọjọ́ Sunday kò ní jù báyìí lọ adúpẹ́ lọ́wọ́ Awíkoko spinner tó jẹ́ pé ó wà ní pápá ìṣeré ti Teslim Balógun ohun ẹ̀ há láàárọ̀ yìí Ọlọ́run ṣe sí ojú mi ò rí ìrùkúrí ìyẹn ní àná mo bá máa para adúpẹ́ lọ́wọ́ Sodiq ọmọ Akínbo lórúkọ tèmi náà ní Kẹ́mi Ọ̀jẹ̀dìran God bless Nigeria.